بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. على يترى عمدة الأحكام حديث 237 تسدي 25 ربيع الأول 1442 هجرة تسدي 11 نوفمبر 2020 أرى نقا حاج أتي أمرنا لا تنبابو عن عفصة رضي الله عنها زوج النبي صلى الله عليه وسلم أنها قالت يا رسول الله ما شان الناس حلوا بعمرة ولم تحلل أنت من عمرتك يا نبي محمد صلى الله عليه وسلم تنجي حفصة قلهم بيا النبي قي يروجيش الله kí ló dé nígbà táwọn èèyàn parí ọmọrọ tí wọ́n bọ́ sọ ìhọ́rọ́mù wọn tí wò sí bẹ́ẹ̀ kí lànàbí wí ànàbí ní ẹni lábárí tó rọ̀ sí wọ́kọ̀ lárí tó hádi yìí fàlà àhìlò hàtà anhar rọ̀wá olùbọ̀kọ̀rí yìí ó wà muslim ànàbí ní òun ti páàkì irun òun ti fi nǹkan sírun ló fi jẹ́ pé títí di àsìkò tóun fi parí ihram tóun fi parí hajj tí ò fi ní fọ́nká bákan náà òun sì ti fi àmì sí ẹran tóun fẹ́ fi ṣe hádìyù ẹran tóun mú wá tóun ó pa so ẹran yìí òun ni wọ́n pa tó ṣe pé wọ́n fún àwọn ará maka tí ò bá ní àbí àwọn ẹlòmíràn tí wọ́n wá síbẹ̀ tó ṣe pé àwọn aláìní so ó lóun ti fi àmì sí ẹran yìí lọ́rùn bákan náà òun ò ní bọ́sọ̀ ìhìrọ́mù yìí títí tóun ó fi dìjọ́ tóun ó pa àwọn ẹ̀ràn yìí lọ́jọ́ ọdún so bákan náà hadith 239 imran bin hussein nìkan náà àwọn sahaba nabi ló ní ọ́nzí láti ayatul muta'ati fi kitabillahi fafa'alinaha ma'a rasulillahi sallallahu alayhi wa sallam walam yunzal qur'anu yuharrimuhu walam yanha 'anha حتى مات قال رجل برأيه ما شاء رواه البخاري إمران رضي الله عنهما أني آية بي كواسي تماتعو نبي حاج كواسي حاجي باقو ما أمرا كواسي أمرا كواسي سي باقو ما كيان قباسو إحرام للينجبان كوزيسي تواسي حاج ó ní àyà yìí ó sọ̀kalẹ̀ nínú alukuran kiri àwọn sì ṣe pẹ̀lú ànẹ́bì ó di méjì àyà mi ò wá sọ̀kalẹ̀ kó wá pa kó wá abrogate àyà tàkọ́kọ́ pé ẹ má ṣe mọ́ kò sáyà kankan tó sọ̀kalẹ̀ títí tànẹ́bì kú ànẹ́bì ó sì kọ́ fún àwọn náà pé káwọn má ṣe hajj tamato ànẹ́bì ò kọ́ títí tànẹ́bì kú so kọ́lá rọ́jú ló ń bìrọ̀ yìí máa ṣá ó ní ẹni tó sọ nípa pé ẹ má ṣe hajj tamato ó gbìyànjú ni tí ó kàn gbìyànjú ni àmọ́ gbìyànjú rẹ̀ ó tako aya alkurani àti sunna nabi sallallahu alayhi wa sallam so hadith eléyìí ó ń dá lórí pé hajj tamato ta ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ so téèyàn kọ́kọ́ ṣe umra tí ó wà bọ́sọ ihrom tó bá tó padà yá tí ó tún gbàsọ ihrom wọ̀ padà tí ó fi wá sí hajj ok ẹni tó sọ̀rọ̀ yìí òun ni umar bin al-khattab radiyallahu anhu àmọ́ ngbà tó sọ̀rọ̀ yìí imran bin hussein sọ pé kò rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ yìí pa pé kò tọ́ kẹ́sì tamato yìí ó ní kò rí bẹ́ẹ̀ ó takò aya alquran ó takò hadith tí ń túmọ̀ sí pé gbogbo béèyàn bá ṣe tó kí ẹ má wo bó ṣe tó kẹ ń sọ pé tó bá sọ nínú ẹ̀sìn yóò gbà wọlé nítorí ó wò ní pé ìjẹ́ tẹ́ni ìsọ sóṣèdèdè kìtàbù wàsúnà sóṣèdèdè tọlọ́run àti tànẹ́bì ìkánú àwọn àgbà sọ̀hábà nínú àwọn kólàfọ́ àwà nẹ́bì òun ló sọ̀rọ̀ yìí ń wò wó bó ṣe tóbi tó kẹ fi sọ pé kẹjẹ ká gbọ̀rọ̀ rẹ̀ wọlé ká má wò pé ká wo pò tó wà ká má wò pé ó tako kùránì àti súnà ẹjẹ ká gbọ̀rọ̀ wọlé láà wọn ò gbọ̀rọ̀ rẹ̀ wọlé ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ èèyàn kò sí bó ń tọ̀hún ṣe lè tó tí ó tọ́ àwọn sọ̀hábà àwọn sọ̀hábà tí tó ní ànẹ́bì tó ní àtẹ̀lé wọn àmọ́ títẹ̀lé wọn náà ó gbọ́dọ̀ jẹ́ pé tí ò ní tako aya alukurani àti súnà ni
so in to ba wa je pe awon sahaba gan titele won ni o gbodo takwaya kan ati suna ba wa leni ti o to awon sahaba anybody ni o toro re ba ti tako qurani wa ti suna ni muslimin leto lati ma tele oro eni na ayan kan so ni bi hadith akoko inu ta mo nbe ni pe anabi o se haji qiran ta ti gbo òun náà ni kí a ṣe umrah kó mọ́ bọ́ sọ ihram rẹ̀ kó wá sí hajj kó sì gbà sọ ihram yẹn wọ̀ títí tí ó fi di àsìkò tí ó sì hajj. Ok, bákan náà inú tààtọ̀ mọ́ ń bẹ̀ ni pé ahádìyò ẹran tí a máa ń pa tí yóò pa lásìkò hajj yóò fáwọn aláìní ẹran yìí kò sí tó burú kí èèyàn mú wá láti ibi ọ̀nà tó bá jìnà kí èèyàn ti fà á lọ láti ìgbà tí bá ti ń bọ̀ wá. Bákan náà inú ó sì tọ́ bákan náà kéèyàn fi àmì sí ẹran yìí ní ọ̀rùn láti fi inú ìdí ni pé láti fi hàn pé ẹran yìí o special ẹran ni o tó ṣe pé nǹkan báyìí nìyẹn fẹ́ fi ṣe ìyẹn fẹ́ fi sacrifice fún àwọn tí ó wá sí àwọn tálíkà tí ó wá sí ilé ọlọ́run ọba nìyẹn fẹ́ pa fún. Bákan náà ẹni tí ó bá wà tó fẹ́ ṣe umrah àti hajj kò sí especially tó bá ṣe pé qiran ló fẹ́ ṣe gẹ́gẹ́ bí ànábì ṣe ṣe kò sí ohun tó burú kéèyàn fi nǹkan páàkì kéèyàn fi cream sí rẹ̀ tó yóò fi ní fọ́nká títí tí yóò fi parí iṣẹ́ hajj rẹ̀. Bákan náà ẹni tó bá mú ẹran tó fẹ́ pa wá irú ẹni yẹn ní aṣọ ihrọ́mù rẹ̀ kò ní bọ àfìgbà tí ó bá parí iṣẹ́ hajj yóò mọ̀ jẹ́ pé yóò ṣe umrah kò sì ní bọ́ṣọ ihrọ́mù rẹ̀ títí tí ó fi ṣe hajj tó bá parí hajj òun ni yóò tó pa ẹran rẹ̀ ní ọjọ́ ọdún. Bákan náà àmẹ́lì tí ò bá mọ́ ẹran tiẹ̀ wá so irú ẹni bẹ́ẹ̀ ó lè kọ́kọ́ bó bá parí umrah rẹ̀ ó lè báṣọ ihrọ́mù tó bá padà yá gẹ́gẹ́ bí àlàyé tá ti ṣe síwájú kó ẹsẹ̀ tó wá tún ihrọ́mù míì gbé léyìí tí yóò fi padà wá fi ṣe hajj èyí wọn ẹni tí kò bá mú ẹran tiẹ̀ wá. Bákan náà níbi hadith ẹlẹ́ẹ̀kejì inú táàmù níbẹ̀ ni pé tàmọ́tòrò kéèyàn kọ́kọ́ ṣe umrah kó bọ́ṣọ ihrọ́mù lẹ́yìn ìgbà kó ẹsẹ̀ tó wá gbé aṣọ ihrọ́mù míì tí yóò fi ṣe hajj nítorílẹ̀ nínú alukur'ani àti sunna nabi wa muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà ni pé ìdájọ́ rẹ̀ sì ni ó wà títí tánàbí ikú tí túmọ̀ sí pé ìdájọ́ náà kò wà kò jẹ́ píparẹ́ ó wà láti ìgbà náà títí di sinmi. Bákan náà ni pé tí èèyàn bá gbìyànjú nínú islam nípa pé ìdájọ́ báyìí o tí wọ́n bá bí àbí wò bí òun náà ló kàn dájọ́ tá a bá ti wo ìdájọ́ náà tó bá ṣe dédé tí ọlọ́run wí àti tánàbí wí kò sí tó burú àmọ́ tí èèyàn bá gbìyànjú gbogbo bóbó tó ọ̀hún bá ti wulẹ̀ òkó rí tó gbogbo bá ti wulẹ̀ òkó nímọ̀ tó gbogbo kò tó bá léwu kó wà láwùjọ tí n tó bá wí tó bá ti tako alukur'ani wa sunna kò lẹ́tọ̀ọ́ ká tẹ̀lé onítọ̀hún. Bákan náà sayyidina umar radhiyallahu anhu tí ó múra yìí wá tí uthman tí imran bin hussein tó fi wá sàlàyé pé ọ̀rọ̀ tó wù yóò tako kitabu wa sunna ó nídìí tó jẹ́ kóun náà wí bẹ́ẹ̀ so ìdí náà ni pé kó fi má jẹ́ pé àsìkò táwọn yóò mọ wá sílé ọlọ́run ó ní àsìkò àwọn oṣù hajj nìkan so ìdí tó jẹ́ kó wí bẹ́ẹ̀ nù ok so àmọ́ ó tako alukur'ani wa sunna tí gbogbo ẹ̀ ń dá lérí pé ẹni ọ̀rọ̀ tó bá ti ta ọ̀rọ̀ ẹ̀sìn tó bá ti tako kitabu wa sunna ọ̀rọ̀ ọlọ́run ọba àti tànábì ló jẹ́ kí a gbé síwájú wàlláhu aalam subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.